Kí ni orúkọ yín? Orúkọ mi, Adéọlá, Adémidùn, Adúnni lorúkọ mi. Ìyá ẹjọ́ ọmọlúwo ni? Ọmọ Òmùaran ni mí, ọmọ olómù àpẹ̀rán, ọmọ Òmùaran ni mí, àmọ́ àjàṣẹ́ wọn ti lọ́kọ. Ok, ọmọ Òmùaran ni àmọ́ àjàṣẹ́lẹ̀ ti lọ́kọ. Bẹ́ẹ̀ni. Ìyá ẹ̀dàkùn jẹ́ dìbò rí rárá. Mo ti ń dìbò ní ìsín, yóò ti tó 40 ọdún sẹ́yìn. 40 ọdún? Bẹ́ẹ̀ni. Ìyá, kí ni ìwé pélébé ta fi ń dìbò lóde ìsín, ǹjẹ́ ẹ ní? Ṣéṣe pífíṣì. Pífíṣì yẹn náà ni. Wọ́n ní pífíṣì. Ẹni. Ta mọ́ ni. Ó dàbẹ̀. Wọ́n ní. Ìyá, ta lẹ wá ń rò lọ́kàn, àbí ẹgbẹ́ wo gan-an lẹ ń rò lọ́kàn pé ẹ dìbò fún tó bá di àsìkò dìbò? Bọ́ bá jẹ́ tẹ́gbẹ́ ni, ẹ jẹ́ agbẹ́tẹ́gbẹ́ tí sẹ́gbẹ́ kan. Ṣé rí bí aborílẹ̀-èdè dé lónìí? Ẹni tó bá lè tún lò ṣe ni ẹ jẹ́ á dìbò fún. Bẹ́ẹ̀ ni, ṣé rí bẹ́ẹ̀ ti rí mi? Ìyàwó mẹ́ta lọkọ mi fẹ́. Mẹ́ta? Bẹ́ẹ̀ ni, èmi sì ni ìyálé gbogbo wọn pátápátá. Èmi tẹ́ ẹ sì rí ọmọ mẹ́sàn-án ọmọ bí. Bẹ́ẹ̀ ni, ìyàwó tán wá fẹ́ tẹ̀lé mi, ọmọ méje lòun bí, kò sábi àmọ́ púpọ̀. Jẹ́ wá rí ẹni ẹlẹ́kẹ̀ẹ́ta, ọmọ 5 lọ bí. Gbogbo wọn pátápátá sì ni wọ́n ti tó dìbò. Jẹ́ wá rí ẹni tá a wá fẹ́ dìbò fún. PWUS, Prof Wale Sulaiman náà, òun la fẹ́ tẹ gbogbo òkà wa fún. Bẹ́ẹ̀ ni, torí àwọn tí wọ́n ṣe níjẹta, wọn ò ṣe nkankan. Àwọn tí wọ́n tún lọ lánàá náà, òfú tó fẹ́ tẹ. Àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ iná àti ìrika kankan tí wọ́n kó. Àmọ́ Prof Wale Sulaiman náà, mo fọlọ́run búra òun ló lè ṣe. Òun ló lè ṣe. Òun ló lè ṣe. Èyàn rẹ̀ lábí yúwe èyàn rẹ̀, èyàn bí lábí yúwe.